dé ọlọ́dúnmọ́dún a sì máa sọdún ire. Bọ́dún bá ti dé ọlọ́dúnmọ́dún a sì máa sọdún ire. Ọdún orógbó orógbó àgbò, ọdún òbí òbí ayọ̀ ni o, Emilagba sọdún ire. Bọ́dún bá ti dé ọlọ́dúnmọ́dún a sì máa sọdún ire. Ọdún orógbó orógbó àgbò, ọdún òbí òbí ayọ̀ ni o, Emilagba sọdún ire. Emilagba o, Àjíkẹ́dé o, àyà ọlọ́lẹ́kan àtọ̀dágbára òun lẹ́kọ̀ọ́ dìde pírí lólobójì. Mẹ́bọ̀ tiẹ̀ mọ̀ pé òjòjò ní sọ́wọ́, òjòjò ní sọ́wọ́ kó mọ́ lè nọjà láyéláyé kókó kó lárọ̀ tálẹ̀. Emilagba o, wọn lọ́dún ní mọ́ọ̀dún rẹ̀ lọ́dún o. Wọ́n ti sọdún èyí náà kórí ó jẹ́ kọ́sẹ̀ mi tọmọtọmọ nínú owó, àní nínú ọ̀la. Pẹ̀lẹ́ ìtètè níkú tí ṣe balẹ̀ ọ̀rọ̀ kórìjẹ kọ́ pẹ́ níláyé. Emilagba o, ìyá Yọ̀mídé o, ìyá Kálídì àṣàbí gbéra òun lẹ́kọ̀ọ́ dìde. Ìyá tèmi lolúwa, ìyá Dùmọ̀lẹ́kì o, wọ́n kò fìdílé tàbí kò fìdílé kan. Ọba tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ kí ọmọ gbóhùn ẹnu mi, ọmọ yìí lára ní pẹ̀rí rẹ̀. Èmi pé sọ́wọ́, mo ti súré pàgbé tí gbọ́rẹ̀ pàdé Olúòkun. Mo tara ṣàṣà mo pàgbé tí gbọ́rẹ̀ pàdé Ọlọ́ṣà. Mo ní kí wọ́n parapọ̀ kó mọ̀ gbére bọ̀ wá lọ́dọ̀ rẹ̀. Ṣebí tó tún tó sì ní rẹ̀ fi ń bẹ̀yẹ̀ lé. Àyà Bọ́lájí o, mo ní ọmọ gbóhùn ẹnu mi. Ṣebí kìíní àwọn dùn wìrìwìrì. Àjíkẹ́ o, mo ní kìíní àwọn dùn wìrìwìrì lọ́kàn mi ṣé kí n gbére. Ìyẹ̀rù ọ̀kí o, lọ́mọ lálọ́mí o, ìyẹ̀rù ọ̀kíní ọlọ́pàmọ́jọ lálọ́mí o máa bí sùjọ́ kan. Ìjà kátàkìtì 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 lúrú tó fà. Ẹ̀yin ló mọ̀ péré láàárẹ̀ búure ọkọ̀ ọmọ gbọ́dọ̀ jù kan nílé ọ̀la lọ́mí. Àjíkẹ́ o, wọn àdúdú mọ̀ọ́dọ́mọ́ gbóhùn ẹnu mi ojú mi wù. Ọmọ pé ìyẹ̀rù ọ̀kíní mo rí mo dá sàlámì lọ́bẹ̀ ọ̀la lọ́mí, mo rí mo dá sàlámì lápá. Wọ́n ìṣòro rẹ̀ lọ́mí wù. Mẹ́bí bẹ́ bálá mi ẹ̀dá pé mo jẹjà. Àní kí ẹ mọ jẹjẹ òtílẹ̀ lápá mi ọmọ bí sùdára padà òkè ọlọ́fà mọ́jọ́ ọmọ bí ìdúyàn mẹ́nu. Ọ̀fọ̀ ọmọká ẹ̀rọ ẹ̀ ló mọ̀ ọ́kà o. Akẹ́bàjẹ́ ni wọ́n sọ pé bọ́mọ lọ́fà jẹ́ lọ́jọ́ ọjọ́ sí. Alùkóso níyàn ọmọ lọ́fà ẹgbẹ́jẹgbẹ́jẹgbẹ́jẹ. Emilagba alùbẹ̀m̀bẹ̀ ni wọ́n pè wọ́n bàbá rẹ̀ ọmọ lọ́fà ẹgbẹ̀fàgbẹ̀fà. Alùpẹ̀rẹ̀gìdì níyàn ọmọ lọ́fà dẹ̀rìndínlógún. Ìyẹ̀rù ọ̀kí o, ogun ẹ̀kíní tí mo gbọ́ pé wọ́n jà nínú ilé bàbá rẹ̀. Mo bá súré, mo lọ rè é kápó, mo kàdá, mo mọ́tà wẹ́wẹ́wẹ́, mo yà dànù gan, mo bẹ́ẹ̀ tu mẹ́tẹ́lẹ̀ gèǹgbè. Ọlálómi ní ìsọ̀njà bàbá òun ni. Àjíkẹ́ o, nígbà tó tún délẹ̀ kẹ́jẹ́ wẹ́wẹ́. Ogun mo tún gbọ́ pé wọ́n jà nínú ilé bàbá rẹ̀. Mo tún súré, mo lọ rè é kápó, mo kàdá, mo mọ́tà wẹ́wẹ́wẹ́, mo yà dànù gan, mo bẹ́ẹ̀ tu mẹ́tẹ́lẹ̀ gèǹgbè. Ọlálómi
tún ní sójà bàbá òun ni nígbà tó wá délẹ̀ kẹta ẹ̀wẹ̀wẹ̀ tó tún sọ pé sójà bàbá òun ni mo wá ní kí ni sójà bàbá rẹ̀ gan ó lé mi lọ́mọ pápá púpú ṣubú lárú bàbá kídílé tí ṣe bàbá wọn nílé wọn kọ́rí kése mo pè é dá mo rọlẹ̀ sísàlẹ̀ ọ̀fà wọn lọ́lọ́ mi ò. Àjíkẹ́ ò mo ní ọjà bọ́ sábẹ́ ilé kọ́kọ́rọ́ pé ọ̀rọ̀ wọ lọ́jọ́ bí ẹni sọ́gbọ́. Happy birthday to you o. Wish you long life and prosperity lele mo wí. Ọmọ ọmọ ní rírẹ̀ ó sì mọ gani. Ọmọ mi bí ẹni mo wó. Ọmọ nítorí àjèjì kí mo ṣàlàyé sọ pé mi lárí kí Akéwì o. Ọ̀dọ́mọdé Akéwì ọmọ bá